Ima! Taiwo! Sao mày cày luôn sao một người? Ima! Sa sampai. Kabus. Tí bà ká bọ̀ǹkọ́. Tí bà ká bọ̀ǹkọ́. Ó ṣẹlẹ̀ tí tébù lọ sí báyìí. Mo nù lára. Ok, orí tèmi fọ́. Ìdá kan tó bá nù mọ̀ ní ìdá máa rí. Yá lọ máa ń wá tù ṣáyé. Wá ó ti lù tán náà yẹn. Ṣé ayé ṣe omi ilé ìbá? Mo tún ní fa. Túnú. Wá. Ó ń sọ kókó máa lọ. Máa ń bẹ gan. Táwọn ìlà. Mo fò tẹ́lẹ̀ lọ. Ń bọ̀ báńkì wá. Ọ̀dẹ̀. Dàgbédánù ọ̀dẹ̀. Ìgbà sáwọn ni àwọn ilé ìbánisẹ́ jẹ́ fún mi. Táwọn ìbánisẹ́ jẹ́ fún mi. Lóògùn gàgbọ́n. Tí bá kásọ̀ nǹkan má kì í pa. Ṣé mo sọ ṣé etí ń dùn mí ṣé mo sọ pé mi gbọ́ ni? Ṣé mo sọ pé mi gbọ́ ṣé kí mi pa? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mi ì bínú. Kí ló ń ṣe lọ? Mo ń fọ tọ́ílẹ̀tì. Mo ń fọ tọ́ílẹ̀tì. Ṣé kí ló ṣe ń mú? Because mo ń gbọ́ dífẹ́ dòdò bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ kan fagídí gbé. Òun ṣe ó sì ń wẹ̀ báyìí. Ọ̀gá mi ń wẹ̀. Òun wẹ̀ Bẹ́ẹ̀ni sà. ló fi ń mú báyìí. Fídẹ̀ ní bọ́ọ̀fẹ̀ ní báyìí. Bẹ́ẹ̀ni sà ní wẹ̀. Iṣẹ́ máa iṣẹ́ ọkọ̀ bó ṣe ń wìn oníbọ́ọ̀fẹ̀. Bẹ́ẹ̀ni sà. Àdìgún ti ń sí ilẹ̀ pàlátàrọ̀. Apá owó lọ sí ẹgbẹ́ ìwé. Ẹ̀bọ̀ jìnnà dàbí ló ń àwọn yìí wọ́n mọ́ pọ̀lọ̀ mi gbóná wọ́n ní àdára tó ṣe. Ìṣòro iṣẹ́ tó wà lẹ́nu ìráyè ṣègùn àwọn ọmọ ìfẹ́ yóò ṣàlẹ̀ kó bá àwọn ọmọ sọ iṣẹ́ ìdáwó. Sà. Sàpá yìí kí ló ṣẹlẹ̀? Àwọn fún àkànwọlé mi. Ọmọ méjì wà. MJ. Wọ́n náà ti pè mí. Ọmọ mẹ́rin. Ọkọ̀ 20,000 lè. Adìyẹ ìyá táwà. Ọmọ méjì wà. Nínú gbogbo jẹ́ ẹjọ́ yẹn ti pọ̀ jù báyìí. Gbogbo tó wà lọ́wọ́ wa 50,000. 50,000. Ṣé ìdẹ pàátà ọ̀nà ni? Tẹ́ ń bú sí kì í. Bẹ́ẹ̀ni sà. Ẹ pàátà ọ̀nà. Ọ̀gá ló ń ta ìlú padà. Sọ́ra máa ṣe ní àkáàmù máa wọ sẹ́ǹsì. Owó obìnrin ló máa gbé wá. Bá mi ṣówó yẹn síbẹ̀. Ìyàwó yẹ̀ lọ. Ṣé mo sọ pé ìyàwó? Ṣé mo sọ wọ́n pé bá mi ṣówó sí ìyàwó mi? Mo ló máa gbó oko obìnrin wá. Wá jẹ gbèsè Táíwò. Mo máa gbé owó kan máa bá wọn fún máa bá ìṣòro owó yẹn fún. Ọ̀gá ẹ má bínú sà o. Ọlábísí ni mo mọ̀ tí ìyàwó yìí ń jẹ ṣọ́ọ̀tì tó ń jẹ́ mi sọ́wọ́n náà. Táíwò fẹ́ jẹ gbèsè. Ó fẹ́ jẹ gbèsè ó kò ní bọ́lẹ̀ rárá. Má bínú. Ẹ̀mí ló ń fẹ́ tọ̀rọ̀ sọ yìí bá. Ṣé mi ìdúró kọ ìyàwó mi mọ̀ ni? Má bínú ọ̀gá. Ṣé nínú owó yẹn ni kí n sẹ́ǹdì sẹ́ni yẹn àbí gbogbo ẹ̀ ni kí n sẹ́ǹdì? Ẹ̀mí ló ń fẹ́ kí tàrà bí ìgbà. Ó ṣe ẹkú dáadáa kó mẹ́ ń dún mú ìgbòho dáadáa. Mo lọ sí. Hello my beautiful angel. Ó súnmọ́ láti ilé ẹ̀kọ́ ṣíṣe. Mo ti sọ fún àwọn ọmọọṣẹ́ mi kan ó máa ṣe owó ẹ̀yìn sí i. Kò ṣàgbàgbé alẹ́. Má sọ pé ó lọ. Tí bá ti kún ìṣe ìwà abẹ́, àwọn agbádùn ìṣòro. Yana, that's my baby. I love you so much. My angel, I love my life. Yana, so I try to push my life. Faisal. Kàn ṣe ni. Faisal. Ṣé o bá mi ṣe owó ní ọdún wa mi sí? Owó kí ni? Mo ní bá mi ṣe owó. Owó kí ni?
fẹ́ gbádùn. Owó kí ló ní lákàntì lọ sọ pé kọ́bẹ̀ ṣe yìí lọ́dọ̀ ní lákàntì. Mo ń ṣiṣẹ́ òun sùn. Wọ́n tún sọ gbogbo wa lọ fún tẹ́lẹ̀ǹtì òun ṣe bí lọ́la. Ìdè jàre. Wọ́n ṣùgbọ́n ní tẹ́lẹ̀tì kan tó bá ti ṣe gbogbo dírámù ẹ̀tàn wọ̀ tẹ́lẹ̀tì kan kò lọ́kọ̀ tẹ́lẹ̀. Ilé jí mi fún sí i. Ṣé kò máa ṣe? Ṣàìsàn. Yé jí mi fún sí i. Lọ fọ́ síkè jàre. Kí lọ fọ́ síkè?